ẹni tí ò bá ní tàn kò lè tàn tírú ẹni bẹ́ẹ̀ bá wá tàn kò ní pẹ́ tàn ẹni tó bá ti ní ògo ó di dandan kó ní ogun mélòó nu wa ló lè dúró pé torí pé mò ń wá fame jẹ́ kí n dúró di àsìkò Ọlọ́run má jẹ́ kí n lọ gbọ̀nà ẹ̀bùrú. báwo ni Ọlọ́run ṣe máa ń pèèyàn sí di iṣẹ́ báwo ni a sì mọ̀ pé Ọlọ́run pèèyàn sí di iṣẹ́ kan. ìgbà míì wà ṣé Ọlọ́run máa intentionally má gbàdúrà má fi àṣẹ sí àdúrà téèyàn ń gbà tó fẹ́ kó ṣẹlẹ̀ now tí ó dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀. bẹ́ẹ̀ ni. gbígbàgbà ni ká máa rọ́jú ìgbà ń padà bọ̀ wá gbà ní mo mọ̀ orí àbí lójú. I'm very sure that one day you will change my story to glory. I welcome you to this amazing podcast, Mystery, showing on your favorite TV, Smedia Tv. Mo de fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn Vans wa. Ẹ ṣé gan. Thank you so much for your support, for your love, for your share, for your comments. Ẹ ṣé gan. We really appreciate. Thank you so much. And don't forget to please keep watching this program and the Lord will continue to bless you. And don't forget to click on that subscribe button down there. You know, when you click on the subscribe button, you'll be able to see our coming video and the previous one. So today program have an amazing mama with me, Ogo, and I want to urge you fans to please take your time to watch this program from the beginning to the end, because I know very sure you will learn a lot and you will understand more about mystery. Go and get a seat. Let's dive into this program. Let's make welcome our mama. Adugbepe Apeyinti Edejewa. Olúwa ló ní gbogbo. Ẹ ṣé gan láti ọ̀nà jíjìn. Thank you so much for having you on this program. You're welcome, sir. Thank you so much. So my viewers, my fans would like to meet you. Let us know your name and where you're from. Orúkọ tèmi ni Bùkọ́lá, ọmọ Bámidélé. A fẹ́ mi sí inú ìdílé Túbí. My names are Bùkọ́lá Bámidélé Túbí, popularly known as Bukky Gold. Bukky Gold. Yes. Kí ló bí gold tẹ́ fi sẹ́yìn yẹn? Èmi kọ́ ni mo sọra mi lórúkọ. Ọlọ́run ló fún mi látara àwọn èèyàn. Torí ògo Ọlọ́run lára mi. Wọ́n wò wípé nǹkan tí mo gbé dání ṣe mọ̀ ní ìgbà tí mo wà ní secondary school. Mo máa ń ṣe oríṣiríṣi nǹkan. I was the social prefect girl. So nígbà yẹn màá cast news, màá kọrin. Èmi ni mo máa kọ́ àwọn tó máa ṣe choreography ní choreography. Wow. Yeah. Mo máa kọ́ àwọn tó máa ṣe drama ní drama. You know, I'll be moving from one class to another láti kọ́ àwọn ọmọ ní nǹkan tá a máa ṣe ní ọjọ́ ní ọjọ́ end of the year party. So èyí ló mú kí àwọn tí Ọlọ́run fún ní ojú inú tí ẹ ṣe tara láti wò wípé ìwọ ọmọbìnrin yìí tó gbé dání wúrà iyebíye ni. But this is so golden. Your talent is golden. So and that was what brought about Bukky Gold. Ìkan tí ẹ rọra ṣàlàyé kékeré ẹ̀bùn ńlá ni o. Olúwa ṣeun. Tí n bá dẹ̀ wò dáadáa, àwọn ayé ò tí máa orúkọ yín ò máa ti trend, àwọn ayé ò tí máa mọ̀ yín káàkiri pẹ̀lú nǹkan tẹ́lẹ̀ gbé dání ó yẹ káyé ti mọ̀ yín gan torí kékeré nù nǹkan tẹ́ ní lẹ́lòmíì ní táyé ti mọ̀ tán. Bẹ́ẹ̀ni. Kí ni nǹkan tó máa ń fà kí ẹni tó bá ní ẹ̀bùn tó yàtọ̀ tó tayọ láti má tètè gòkè? Ẹ ṣé. Bíbélì sọ pé kò sí ẹnikẹ́ni tó lè rí ohunkóhun gbà bí kò ṣe pé a bá fi fún látọ̀run. Kò sẹ́nikẹ́ni tó lè rí ohunkóhun gbà. Bẹ́ẹ̀ni, bí kò ṣe pé a bá fi fún láti ọ̀run. So ìgbéga Ọlọ́run ló ń pín. Ọlọ́run ló ń pín. Bẹ́ẹ̀ni. Èèyàn lè wá fúnra ẹ̀. Téèyàn bá fagbára wa onítọ̀hún á padà kàn dínú yọ̀ torí ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà yóò já lu onítọ̀hún lórí. Oníkálukú ló sì ní ìgbà tí àkókò. Ìgbà táyé ó yàtọ̀ sí ti Kẹ́hìndé. Tàlàbá ó yàtọ̀ sí ti Ìdòwú. So mo fẹ́ gbàgbọ́ wípé àkókò ò tí ì tó tí ayé ò fi mọ̀ ni. Tí àkókò náà bá tó, nǹkan kékeré ìṣẹ̀lẹ̀ kékeré kan ni ó ṣẹlẹ̀ tí yóò fi gbogbo ẹ̀ hàn pé ṣé pé ni má ṣe báyìí. Ṣùgbọ́n àdúrà mi ni wípé Ọlọ́run ò ní jẹ́ ká fi kú lókìkí. Àmín.
àmín. Nǹkan tẹ́ ń jẹ́ kó yé mi ni pé àsìkò ni ò tí tó. Ní ìwòye tèmi. Okay. Torí ẹ̀dá ò sinmi ìgbìyànjú. Ṣé mọ̀ tẹ́dá ò bá ìtì débi tó ń lọ, èyàn ó tẹsẹ̀ mọ́rìn, èyàn ó sì tẹpá mọ́ṣẹ́. Níwọ̀n bá gbà tá àti ṣọ̀lẹ, tá sì ń gbàdúrà, Ọlọ́run ló ní gbogbo ìyókù lọ́wọ́. Ayé máa sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa. Torí ó ní kankan tí mo sì fẹ́ mú jáde tí mo fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Okay, ẹ kí n béèrè pé ìlú wo ni a bí yín sí? A bí mi sí Mọdákẹ́kẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun, in Ọ̀ṣun State. Ọmọ Ọ̀ṣun State làwọn òbí tó bí mi. Okay. Ṣùgbọ́n mo gbé ìlú Ọ̀rẹ́ dàgbà ní Ondo State. Èyí ni ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ gan mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni mí, ọmọ Ondo lẹ́lòmíì máa ń pè mí. Lórí Ondo ni mo ti lọ secondary school tí mo fi jáde, tí mo fi kúrò lọ́dọ̀ àwọn òbí mi lọ sí higher institution. Okay. So most times tone wọn ó máa ń hàn lẹ́nu mi tí n bá sọ̀rọ̀, so àwọn èèyàn máa ń believe pé ọmọ Ondo ni. So tí màá ti pẹ́ níbì kan. Tewé bá ti pẹ́ lára ọṣẹ ó di dandan kó dọṣẹ. Mo ìbá fọ̀sẹ̀ ní kíní yẹn. Ẹni? Mo ìbá fọ̀sẹ̀ lọ rẹ̀. Àwọn ọṣẹ kọ́, ọṣẹ gbogbo wa la mọṣẹ, gbogbo wa la dẹ̀ mọ ewé. So tẹ bá ti fi ewé yí ọṣẹ. Okay. After some time, ewé yẹn máa ti lẹ̀ mọ́ṣẹ, ọṣẹ yẹn náà ti hàn lára ewé yẹn. Okay. Òun náà fi ń sọ pé tewé bá pẹ́ lára ọṣẹ, adọ̀ṣẹ. Okay, very good. Ìjà lè mọ iṣẹ́ tẹ̀ ń ṣe báyìí. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, olórin ẹ̀mí ni mí. I'm a gospel minister. Okay. I minister gospel in songs. And then I'm a broadcaster, just like you. Wow. Yes. I studied mass communication. Wow. And mo graduate ní the Polytechnic Ibadan. Okay. 2012. So, I sing, I do jingles. Wow. I do adverts. Movie jingles. Movie jingles. Wow. If any jingle, tẹ́ bá ní àwọn ọjà tẹ́ fẹ́ polówó ẹ̀. Okay. Ẹ̀yin onílé ìtajà ńláńlá olókoòwò kéékèèké. Okay. A máa bá yín polówó ẹ̀. Tẹ́ bá fẹ́ ká bá yín gbé lórí rédíò, a máa bá yín gbé. Okay. Kò sí irú nǹkan tẹ́ ń tà, Ọlọ́run á dẹ̀ darapọ̀ mọ́. Wow. So I do that. And I'm also an actress. Wow. Mo máa ń ṣe fíìmù láwọn àkókò tí a sì máa ń ráyè lọ location. Okay. So, but the talent is still there to the glory of God. So. Wow. So, let me ask this. When you're growing up, do you grow up with both parents, your dad and your mom? Very well. Wow. Ikakpe ni ọmọ bọ̀tí. Oh, you can say that again. Ẹjọ́ náà. Mo jọ bọ̀tí. Yeah. Pákó ni o. Okay, tá bá máa wò dáadáa, àwọn tí ó bá dàgbà pẹ̀lú àwọn bí wọn méjèèjì tí wọ́n fi lọ sí school, kò kí n sí challenges kankan gbogbo time yẹn. Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Àtẹ̀ṣe yẹn ó dẹ̀ shock mi. Ẹ má jẹ́ shock yín. Àtòrí Bíbélì gan sọ pé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ẹ tújú ká torí pé òun ti ṣẹ́gun ayé. So kò sọ wípé ẹni tó bá grow up pẹ̀lú ìyá àti bàbá ò ní rí ìpọ́njú. So the fact pé èèyàn grow up pẹ̀lú ìyá àti bàbá kò túmọ̀ sí wípé èèyàn ò ní rí challenges. Ọlọ́run á kàn lo ìyá àti bàbá tó bá jẹ́ àwọn òbí tó wà responsible láti ṣàtọ̀nà ọmọ yẹn débi tẹ́rù ò ti ní ìbáni. Wọn lè gbé gbogbo ìgbésí ayé ọmọ, kò possible. So nínú ìrìn àjò ìgbà tá a kúrò ní Ilé Ifẹ̀, Mọdákẹ́kẹ́ ni wọ́n bí mi sí nífẹ̀. Ìgbà tá a kúrò ńbẹ̀ tá lọ sí ìlú Ọ̀rẹ́, there were challenges. Ṣé mọ̀ èèyàn tó ti bàbá mi jẹ́yàn tí wọ́n wà into musical instruments. Ni bàbá mi máa fi ń rent fún àwọn olórin. So iṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe nìyẹn tí wọ́n dẹ̀ gbajúgbajà nífẹ̀ẹ́ ńgbà yẹn. Gbàtà wá kúrò, ta ní láti kúrò nígbà tí dádì mi lálàá wípé ogun ń bọ̀. Dádì mi kàn sùn, Ọlọ́run fún wọn lẹ́bùn. So wọ́n láwọn rí pé ogun ńlá kan máa bẹ́ sílẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. So òun ló jẹ́ ká kúrò ní Mọdákẹ́kẹ́ ńgbà yẹn. Tá fi lọ sọ́rẹ̀. Ìgbà tá dọ́rẹ̀, it was not easy at all. Ṣé mọ ibi tí wọ́n ti mọ èèyàn téèyàn kúrò ní jurisdiction èèyàn ṣe that was starting all over from the scratch. It was a hell of a thing. Oh, serious. Because nígbà yẹn mi ò ń ṣe baby mọ́, èmi àti ẹ̀gbọ́n mi of blessed memory. Wow. So, it was so tough.
torí kí dádì mi tó lè gain ground nílùú ibi tá a lọ yẹn àwa tó yẹ pé private school là ń lọ nífẹ̀ẹ́ public school náà ẹ̀ ń rò wá sí gbàtà dọ́rẹ̀. torí kò sí fund mọ́ láti. kò sí fund dádì mi láti start all over káwọn èèyàn ṣẹ̀ tún mọ̀ wọ́n káwọn create space fún wọn káwọn èèyàn tó celebrate wọn kó tó di pé owó ń dé so àwa ọmọ náà ojú rí tó ní gbogbo àwọn àkókò wọ̀nyẹn. Chai. Ìjẹ́ ẹ lè sọ bóyá díẹ̀ lára nǹkan tí ó ṣẹlẹ̀ láwọn táìmì yẹn tó jẹ́ pé ó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún yín bóyá nígbà tí ẹ̀ ń dàgbà bọ̀ tó jẹ́ pé bóyá ká pè ní bí àṣìṣe tó jẹ́ kẹ́ ẹ ṣe bí akẹ́ tó wá institution tí tó kùn díẹ̀ ká tó tẹ́wọ́ pé mi lè ever ṣerú nǹkan báyìí àbí ọmọ mi ò ní ever ṣerú nǹkan báyìí. àṣìṣe pọ̀ ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́ kó mẹ́mi wa lọ. Ọlọ́run tó ń fúnyàn ní second chance. second chance. èmi ni Ọlọ́run yẹn ṣiṣẹ́ fún nítorí pé ó fún mi ní second chance. Okay. ṣùgbọ́n àwọn tó súnmọ́ mi tó mọ̀ mí kí n tó sọ̀rọ̀ yìí wọ́n á ti máa fọkàn bá mi lọ. ní àwọn àkókò kan nígbà tí mo parí ND mo ń ṣe IT nígbà náà ní radio station mo rin ìrìn àjò kan tó jẹ́ kí n pàdé ẹnìkan gbà yẹn tí wọ́n ní àwọn fẹ́ fẹ́ mi. Okay. Bàbá mi yarí. Ẹ lọ ṣe IT ní radio station yẹn. Yes. Okay. Mo wá pàdé ẹnìkan olórin ilẹ̀ nìyẹn wọ́n láwọn fẹ́ fẹ́ mi. Bàbá mi yarí pé irọ́ ọmọ mi ò ní ààbọ̀ ẹ̀kọ́. Bàbá mi rẹ́dí láti rán ọmọ lọ láti kàwé débi tó bá fẹ́ kàdé. Wọ́n á sọ fún ẹ pé ọmọ tó bá lóun ò ní kàwé àwọn ò pe lọ́ọ̀yà wá yóò tọwọ́ bọ̀wé pé fúnra mi mo ní mi ò kà mọ́ o. So bàbá mi ní ND lọ́mọ iṣẹ́ ni ó ṣe yẹ kó ṣe HND kó lọ ṣe postgraduate kó ṣe masters kó ṣe this kó ṣe that kọ́ sínú gbogbo àwọn ọmọ bàbá mi as of then èmi nìkan mo lọ polytechnic university ni gbogbo àwọn yòókù lọ. Oh. So university lèmi náà fẹ́ lọ bọ̀ gbà tí admission yẹn ò tètè click wọ́n ò pé obìnrin ni mí ìjọ́ òun mo fẹ́ jókòó ńlẹ́dà after secondary school ni mo fi lọ sí polytechnic. So ìgbà tí aláyé dẹ̀ dé pé àwọn fẹ́ fẹ́ mi bàbá mi wọ́n fọwọ́ sí taratara pé ó ní kí n ní sùúrù kí n ṣe gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe ṣùgbọ́n ìfẹ́ ti kó sí mi lórí. And this is what I will tell the young ones that are coming up. Ìmọ̀ràn òbí ò ṣe kó dànù at any point in life. Ìmọ̀ràn òbí ò ṣe kó dànù. Nítorí pé Ọlọ́run kékeré ni Ọlọ́run fi wọ́n ṣe fún wa. Àwọn ti rí nǹkan táwọn ò rí. Ibi tí nǹkan tí àgbàlagbà bá rí lórí ìjókòó tọmọdé bá gorí ilé lọ kò lè rí. So ìfẹ́ kó sí mi lórí ńgbà yẹn ó dẹ̀ jẹ́ kí n ṣe àwọn àṣìṣe kan tó jẹ́ pé èmi gan dúró tán ní báyìí pé kò sí ọmọ mi bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà tí ó ṣe àwọn àṣìṣe yẹn. Ó jẹ́ kí ìrìn àjò yẹn fẹ́ lọ. In fact kò ń ṣàsìkò tó wá yẹ kí n gbà tí mo padà enroll fún HND kò ń ṣọdún tó yẹ kí n parí ni mo parí because ìgbà tí mo wọlé HND kọ́ ló yẹ kí n wọlé. ṣé ẹnìyẹn tàn yín ni àbí. Ẹ fẹ́ kí n wọnú ẹ̀ kó tán mí. Ó ní okay a fẹ́ ṣe wedding a dẹ̀ ti mọ́jọ́ wedding àti mú aṣọ táwọn èèyàn ní ìdílé bàbá mi àti ìdílé ìyá mi wọ́n ti raṣọ àwọn èèyàn nílùú Ọ̀rẹ́ wọ́n ti bá wa raṣọ. But gbà tí bàbá sí ìsùn tí wọ́n jí olórí ẹ̀mí ni wọ́n wòlíì náà tún ni wọ́n. Wọ́n láwọn rẹ́jẹ̀ wípé ọmọ ẹlẹ́gbẹ́ ni mí kí n lóyún kí n bímọ náà kí n tó ṣe wedding pé bí bẹ́ẹ̀ kọ́ kó má jẹ́ pé ọjọ́ ìgbéyàwó ni ẹ̀mí mi á lọ. Your father said that. My father kọ́ ẹni tó fẹ́ fẹ́ mi. Oh. Olórin ni wòlíì dẹ̀ tún ni. Ìfẹ́ dẹ̀ tí èmi ti nífẹ̀ẹ́ wọn. Okay. Mo wá gbà. Ó dùn màmá mi torí ipò tí ìyá mi dìmú nínú ilé ìjọsìn wọn gbọ́dọ̀ sọ pé ọmọ wọn ló lóyún kó tó ṣègbéyàwó. Akọrin lèmi náà ìjọ ẹ̀mí dẹ̀ níjọ wa. Ṣùgbọ́n torí pé ìfẹ́ yẹn ti ṣe mọ̀ wọ́n ní owó tọmọdé bá kọ́kọ́ rí bẹ́ẹ̀ni àkàrà ni ó fi jẹ ìfẹ́ àkọ́kọ́ ní àwọn ìfẹ́ bẹ̀rẹ̀ yẹn ó máa ń strong. Ó jẹ́ kí n gbà mo wá lóyún gbà tí mo bímọ yẹn tán ó yá ká proceed pẹ̀lú wedding ọ̀rọ̀ bá di bá mi. Ọ̀rọ̀ tí mò ń sọ yóò dá ìrìn àjò mi dúró fún bí ọdún mélòó kan ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí tí mo padà wà lónìí.
bàbá mi pè ń gbà yẹn pé kẹ́ni ẹsẹ̀ wá pé ó dáa school tó lọ́mọ yín máa lọ ó dáa ó dé ṣàdẹ̀ tí bímọ tán sìn jẹ́ kó lọ school ó ní ìwọ fẹ́ kó ṣe business kó tó lọ sí school pé ìwọ fẹ́ kí ìyàwó ẹ̀ máa gbé mọ́tò lọ sí inú school kan sọ pé ìyàwó lágbájá ló ń bọ̀ yẹn torí olórin tó lórúkọ làwọn náà. After you gave birth wọn padà tí ì ṣe wedding yẹn náà. aṣọ tí a mú fún wedding lákọ̀ọ́kọ́ làwọn èèyàn wá padà wọ̀ wá sí ní mi ọmọ mi. Jesus. ìkan tí mò ń sọ yìí. Mi rò pé mo ti sọ rí ní any interview tí mo ti grant láyé mi. I've not said it and I hope some people will not be using this against me but yeah in the nearest future tó go bá dé. Ṣùgbọ́n I will not lie, this is me and this is reality of life. I don't have anything to hide. Because ẹni tó bá rìnrìn àjò ẹ̀ tó bá dán mọ́rán láti ilẹ̀ Ọlọ́run ló bá rìn o kì í ṣe èèyàn. Ọlọ́run ló bá rìn kì í ṣe èèyàn. Ọlọ́run ló bá rìn kì í ṣe ipa rẹ̀. So bí Ọlọ́run bá dẹ̀ ṣe kọ́pẹ́dà ó ṣe rìnrìn àjò ni ó ṣe rìn. Why men are like this? Iṣẹ́ bí àwọn náà èṣù ni. Èṣù? Why tí àwọn yẹn máa ń sọ pé èṣù ni? Ó dà ṣéṣù wà kọ́. Because this is intentional. I can't believe the man is saying bóyá nǹkan tí màá yẹn sọ nígbà yẹn pé I want you to get pregnant before. I'm not sure it's the spirit of God. Thank you. If it's not the spirit of God, then it's the spirit of the devil. And that's why I said èṣù ni. Satan, deceivers, is the father of all lies. So anybody that lies is of the devil. Anybody that lies is from is of the devil. So èṣù ní tòótọ́ tán bá léṣù ni wọ́n parọ́. But Bíbélì sọ pé ẹ̀yin ò mọ òtítọ́. Òtítọ́ ó sọ yín di òmìnira. Àwọn mọ òtítọ́ wọn jẹ́ kó sọ wọ́n dòdì òmìnira. Náà fi ṣílẹ̀kùnlẹ̀ fún Sátánì láti lò wọ́n. Ṣé ká sọ pé irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn tó ṣẹlẹ̀ sí yẹn ní time yẹn ṣé ká sọ pé ó normal gẹ́gẹ́ bí ìlàkọjá tẹ́ máa rí nínú ayé ni? Ìlàkọjá tó ní kálukú á rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ihun tí mo là kọjá yẹn mo padà rí wípé ó ti wà nínú àkọsílẹ̀ pé màá là kọjá ni pẹ̀lú àwọn ìrìn àjò tó tún wá tẹ̀lé bí gbogbo ẹ̀ tún ṣe wá lọ ṣé ẹ mọ̀ wípé ẹni tí ò bá ní tàn kò lè tàn tírú ẹni bẹ́ẹ̀ bá wá tàn kò ní pẹ́ tàn torí ìtàn yẹn gangan wọ́n ní bọ́mọdé ò bá tàn yóò bá àrọ́bá àrọ́bá sì rí bàbá àtàn ok nígbà tí n bá dókè ẹnu wo ni mo fẹ́ fi ṣàlàyé nǹkan kan fún àwọn kan tó ń tẹ̀lé mi tí èmi fúnra mi ò bá tíì ní ìrírí yẹn tó bá fẹ́ ra nǹkan lọ́wọ́ Haúsá wọ́n á ní ṣó ṣe é rí tàbí táwùsá bá fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ ẹ̀kíní yìí ó ń ṣiṣẹ́ fún jẹ̀dí wọ́n á ní ṣé jẹ̀dí ti ṣe é rí tó lò tó dẹ̀ mú jẹ̀dí yẹn lọ so ọmọ tí n bá sit down nísìn láti sọ fún pé gbà báyìí má gbà báyìí kò ní tó bá bi mí gan pé mọ́mì ṣó ti ṣe yín rí ni màá lè sọ fún gbangba pé ibi tí mo gbà kọjá ni Ọlọ́run ni ò jẹ́ ń gbabẹ̀ sọ́dá. Ọmọ ológo ò lè má ní là kọjá ẹni tó bá ti ní ògo ó di dandan kó ní ogun. Ẹni tó bá ní ògo ó di dandan kó lógun. Ògo àtogun wọn jọ ń rìn ni. Ogun yẹn ó dẹ̀ máa heavy ju ògo lọ ni àbí. Ògo yẹn heavy ju ogun lọ. Ogun lọ ok. Ṣùgbọ́n ogun yẹn wá láti jẹ́ kí ọmọ ológo yẹn kó gba agbára. Jésù rí ìdojúkọ. Èṣù dánwò ẹ mọye ìgbà tó dánwò ẹ̀yin náà mọ̀. Ó ní kó sọ àkàrà di kó sọ òkúta di àkàrà torí pé ó mọ̀ pé ó ń gbàwẹ̀. Ó ní kó bẹ́ látòkè sísàlẹ̀. Ó ní kó tẹríba fóun òun fún ní gbogbo ayé. Ìdánwò ni gbogbo àwọn kinní yẹn jẹ́ fún. Tí Jésù ò bá wá la àwọn kinní yẹn kọjá nísìn ó kè ṣe báwọn kan máa ní ẹ tó bá jẹ́ pé ayé ìsìn ni Jésù wá kò sí ni ó máa níyàwó ó máa bímọ. It's a lie torí pé Jésù ò níyàwó kò bímọ à ń celebrate ẹ pé báwo lèèyàn ṣe ń wáyé tí ò dẹ̀ dẹ́ṣẹ̀ definitely eléyìí kì í ṣe ènìyàn ẹlẹ́ran ara lásán Ọlọ́run ni in human form. Nǹkan tẹ́ sọ́ọ̀sì yẹn ẹ ní àwọn èèyàn máa sọ pé tí ká ní táàmì ni Jésù wá sáyé àwọn aláìlóye kan ni. Now mo fẹ́ mú kankan jáde bẹ́ẹ̀ yẹn ó dàbí pé mistakes yẹn ni àwa èèyàn máa ń ṣe ń sìn bóyá ká ní àìní ìfaradà àbí àìní àmójúkúrò ló ń jẹ́ kí ogun pẹ́ kó tó ṣẹ́ nínú life ẹlòmíì. Ó wà lára ẹ̀ nígbà míì àìkíyèsára ìgbà mìíràn ojútùú ti máa wà nítòsí solution ti máa wà nítòsí ó máa wà nítòsí ṣùgbọ́n àìlè ní sùúrù
òun ló ń jẹ́ káwọn kan lọ fi gọ̀ǹgọ̀ ré ohun tọ́wọ́ wọn ò tó. àwọn Yorùbá ní tí àwọn bàbá wa tó ṣe bí òwe o wọ́n á ní tí ẹ̀gún bá ti débi ó ṣe tán àti yọ. So àsìkò tí ẹ̀gún bá débi yẹn lè omi ò ní lè mú mọ́ra mọ́ pé no, this is getting too much, I can't bear it any longer, I just have to shortcut, I just have to cut corners. Solution dẹ̀ ti wà ń tò sí ni ṣùgbọ́n wọn ní sùúrù mọ́, wọ́n á cut corners. àṣírí kan dẹ̀ wà ń bẹ tọ́lọ́run fi hàn yín pé àwọn àṣírí kan wà pé Ọlọ́run hide Ọlọ́run ìtóbi lọ́ba kò ní jẹ́ kó mọ ìgbà tí àsìkò ẹ̀ tó. kò fi hàn wá ní tó fi ń jọ́ lọ́run náà nìyẹn. tá a bá ti mọ̀ ni àní sìn mọ́. àní sìn mọ́. àní sìn Ọlọ́run. tí ẹ̀dá bá má àsìkò tó máa dáa fún. tí ó dáa fún kò ní gbàdúrà á ní kíni. kò ní gbàdúrà kò ní wá ojú Ọlọ́run mọ́. Ọlọ́run jẹ́ kí ogun ó wá ká lè mọ̀ wípé òun wà. ìkọ́tẹ́ sọ fún mi ni pé Ọlọ́run fọwọ́ sí ogun láti jàyàn. bẹ́ẹ̀ ni ṣe borí Job fúnra ṣe rí Sátánì kan ń lọ sókè sódò ni Ọlọ́run fúnra rẹ̀ ló pè wá ǹjẹ́ orí ìránṣẹ́ mi Job. Ọlọ́run ló expose Job sí ogun yẹn láti dán ìgbàgbọ́ Job wò. àwa padà gbọ́ wípé ìkẹyìn Job ó dára ju ògo ìṣáájú lọ. mélòó nínú wa ló wá lè faradà? mélòó nínú wa ló lè dúró pé torí pé mò ń wá fame jẹ́ kí n dúró di àsìkò Ọlọ́run má jẹ́ kí n lọ gbọ̀nà ẹ̀bùrú. mélòó nínú wa mélòó ló lè dúró pé àsìkò tí Ọlọ́run bá sọ pé máa já gbangba náà ni máa já, má jẹ́ kí n lọ bá àwọn bàbá kan, má jẹ́ kí n lọ ṣe àwọn nǹkan kan tí ò yẹ kí n ṣe tí wọ́n gbọ́dọ̀ máa bá lọ́wọ́ ọmọ Ọlọ́run. àwọn kan tí ò gbọ́dọ̀ hàn síta pé ọmọ Ọlọ́run ló ṣe léyìí tí màá lè defend ẹ̀ pé yes mo ṣe. àwọn kan tá à ní lè defend ní gbangba, àwọn kan ń tọwọ́ bọ̀ torí pé wọ́n fẹ́ já gbangba kíákíá. àwọn kan ṣe bẹ́ẹ̀ ni torí pé wọ́n ṣàfẹ́ kí ayé mọ̀ wọ́n bẹ́ẹ̀ ni torí kíákíá. ìgbà tẹ́ pé wọ́n fẹ́ lókìkí ju ẹni tó pè wọ́n síṣẹ́ lọ. wọ́n fẹ́ lókìkí ju ẹni tó pè wọ́n síṣẹ́ lọ. Ta ló pè wọ́n síṣẹ́? Ọlọ́run ni. Ọlọ́run. kàkà kí a máa fọn rere Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ rere ara wa là ń fọn. ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí I am sorry to say ta ní à ń kọrin Jésù, à ń sọ̀rọ̀ nípa Jésù, à ń fi Jésù hàn àwọn èèyàn. àwa gan ti popular ju Jésù ta la fi hàn lọ. fame là ń wá. òun la ṣe ń gbé àwọn ìgbésẹ̀ tí ò yẹ kán gbé náà yẹn tọwọ́ bọ àwọn kan tí ò yẹ kán tọwọ́ bọ̀. èyí tẹ́ sọ́nsìn pé olórin ẹ̀mí ẹni tọ́lọ́run pè pípè tí ẹ̀ ń sọ yẹn àárín yẹn ò yé mi because èmi ò kì í rí ẹlòmíà sọ pé Ọlọ́run ló pè mí sí ìdíṣẹ́ lọ. báwo ni Ọlọ́run ṣe máa ń pèèyàn sí ìdíṣẹ́? báwo ni yàn sì mọ̀ pé Ọlọ́run pèèyàn sí ìdíṣẹ́ kan? ṣẹ́rí téèyàn bá ń ṣe tó bá ti ń lànà fún yàn is your calling. nǹkan tí ẹ̀dá bá ń ṣe tó bá ti lànà fún ẹ is your calling. tó dẹ̀ rọrùn fún láti ṣe. tó rọrùn fún ẹ láti ṣe tó dẹ̀ ń lànà fún ẹ ibi tá a pè ẹ́ sí ni. torí Bíbélì sọ wípé ẹ̀bùn ènìyàn yóò lànà fún ènìyàn. so àwọn nǹkan tó o bá ń ṣe tó ń lànà fún ọ tó ń rọ̀ ọ́ lọ́rùn láti ṣe tó ń lànà fún ọ is your calling. irú èmi ìsìn bí mo ṣe bẹ́ẹ̀ ṣe jókòó tí mo ṣe jókòó yìí tẹ́ bá ní máa fi yín kọrin látòní dọ̀la Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn màá máa compose lórí yín, màá bẹ̀rẹ̀ láti run orí yín. màá fi yín compose. Yes, I compose my songs. Wow. màá compose so bó ṣe rọ̀ mí lọ́rùn yẹn kìí ṣe ipá ènìyàn, Ọlọ́run ló fi rọ̀ mí lọ́rùn nítorí pé ibi tó pè mí sí ni. tí ò bá pè mí sí màá máa struggle bẹ́ẹ̀ ni. kò ṣe kan tó rọrùn fún ènìyàn láti lè ṣe fúnra ara ẹ̀ tí ò bá jẹ́ wípé Ọlọ́run fààyè gbà. àwa kọ́ la nira wa, ẹ̀mí inú wa àwa kọ́ la ní. mo ti lọ sí ministration rẹ̀ mi àti band mi, ọ̀tọ̀ nìkan tá a plan pé orin báyìí la fẹ́ lọ ṣe. adẹ̀dẹ́bẹ̀ mi mímọ́ dẹ̀ take over mọ́ wa lọ́wọ́. we did something completely different. and we could see the move of God ní gathering yẹn jọ yẹn. church yẹn láti ọdún náà annual program yẹn wọn lè máa invite wa. so àwọn èèyàn kan tó máa ń sọ pé ṣó mọ wàhálà tí mo ṣe kí n tó lè good tó báyìí kí n tó lè ṣe kan báyìí tó máa ń ríra wọn bí ẹni pé iṣẹ́ wà wọn ni pé wọ́n ṣe wàhálà tòótọ́. okay. because Ọlọ́run bá fún yàn lẹ́bùn èèyàn náà tún gbọ́dọ̀ work on it. okay. nǹkan tí ẹ̀mí mímọ́ bá bá lára ẹ̀ ló máa breathe on.
Okay. Mo máa sọ fún àwọn tèmi, àwọn band mi pé o lè má prepare fún anything kó wá sọ pé the Holy Spirit will take over. It is what you have inside of you that the Holy Spirit will breathe on. If you are empty, the Holy Spirit, if I find you empty, you are completely useless for the Holy Spirit. You must not be empty. Tí Ọlọ́run bá fún ẹ lẹ́bùn, work on it, improve, grow, wá ìmọ̀ kún ìmọ̀, ṣiṣẹ́ kún iṣẹ́. Ìgbìyànjú ẹ̀yẹn ni ẹ̀mí mímọ́ yóò ṣiṣẹ́ lé lórí. Talking about this gospel song, I would love you to put more light on this. Me personally, generally, mi ò sábà fọ́ fún nǹkan. All right. Tí n bá rí nǹkan tí mo fọ́ fún tí mo like, ẹ mọ̀ tó mo fọ́ fún tí yẹn like. Yes. Even tí n bá like ẹ, mi kì í jẹ́ kó wà obvious kẹ́kẹ́ ni ẹ bá mọ̀ pé mo like ẹ. Because I don't like you that sing it. I like the spirit in yes, in you, yeah. Yeah. To bá dẹ̀ minister sí mi. Most, let me say, 90% of gospel we are calling gospel because some people don't really know the meaning of gospel. Gospel definition is good. But I think orin ẹ̀mí ni gospel, I'm just gospel artist, gospel minister. So most, let me say 90% of àwọn tó ń kọ gospel ń sìn. Some song is not in spirit again. Like wọn kọrin kí ìmísí gidi wà. Ó sọ̀kalẹ̀. Ìwọ tó ẹlòmíì tó bá kàn kọrin táwọn èèyàn bá kàn wọnú ẹ̀mí, some wọnú ẹ̀mí because mo ti ní encounter pẹ̀lú pastor kọrin tó ní forget it. Most àwọn tó ń wọnú ẹ̀mí, àwọn míì wà tó jẹ́ pé ara ni wọ́n kàn ṣe torí pé favourite person wọn ló ń kọrin. Yeah, it happens. Sherry, mo fẹ́ bẹ̀rẹ̀ láti ibi gospel tẹ̀sán yẹn. Good ni gospel. And that is why we have the gospel of Jesus Christ. Telling good about Jesus. The gospel of Jesus Christ. And we can have the gospel of Smedia. Saying good about Smedia. The gospel of Bukky Gold. Saying good about Bukky Gold. So when we say we are called to gospel ministry, gospel of Jesus Christ. We are a gospel singer. And what do we sing about? We sing about Jesus. Yes. So we are proclaiming the gospel of Jesus Christ. So ntí èèyàn tó ń kọrin nípa Jésù, ẹlòmíì náà lè máa kọrin ní club kó dẹ̀ jẹ́ gospel, but ó máa ní nǹkan tó ń gospelize. Okay. Nǹkan tó ń fọn rere. I love the clarification you put to it now. Okay. You know, but we that say we share the gospel of Jesus Christ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. So rere Jésù làwọn fún, mo fi sọ pé àwọn míì ti wá popular ju Jésù tán láwọn fọn rere rẹ̀ lọ. Àwọn míì ti wá popular ju Jésù tán fọn rere rẹ̀ lọ. Òun ni ó fà tí àwọn orin kan ò fi ní ìmísí mọ́. Bẹ́ẹ̀ ṣe sọ. Because they go by everything that trends on social media. Okay, their intention of ministry has changed. Yes. Wọ́n ti divert. Okay. Torí fame, Sherry, kò rọrùn tòótọ́. Tá bá ní ká wò ó ní ti ẹran ara. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀. So tí ò bá dẹ̀ ti sí owó, tí ò tún sí connection, tí ò sí ìrànlọ́wọ́, àwọn Yorùbá náà ló ní bá ọ̀rẹ́ ni bálà. Ọlà kì í yá. Èyí ló mú àwọn kan tí wọ́n fi wá wò pé gbogbo ohun tó bá gbà làwọn fún láti là. Wọ́n ti wò wípé iṣẹ́ orin yẹn àwọn gbọ́dọ̀ ní kíákíá ó gbọ́dọ̀ máa dowó, ní kíákíá ó gbọ́dọ̀ bring the fame. Ní kíákíá. Kò lè jẹ́ kíákíá. Kò lè jẹ́ kíákíá. Slow and steady wins the race. One step at a time. A ò lè kọ́lé kó ṣọjọ́ tá bá bímọ ni ó dàgbà tí ó máa rìn. Kó ṣọjọ́ tá bá lè foundation lé la máa gbede. So everything have process. Process. They can't just trust the process. Okay, you are going for administration. You did not seek the face of God. You took your phone. You search on social media. Orin wo ló ń trend? Ó ní mo fẹ́ lọ kọ́ níbi tí mò ń lọ. Orin wo ló ń trend? Òun ló fà tí ẹ fi rí àwọn ìmísí yẹn, tí a ò fi rí àwọn ìmísí yẹn. Kì í ṣe we don't seek the face of God pé ibi tí mò ń lọ, God, what do you have for your people? What do you want me to go and dish out there? Holy Spirit, take over. Kó o sùn, kó o gbà lálẹ́ mọ́jú ọjọ́ yẹn, kílẹ̀ ọjọ́ yẹn mọ́ gan, kó o ti receive láti ojú oorun. God speaks to us in diverse ways.
oníkálukú ló mọ̀ ọ̀nà tó ń gbà bọ́ Ọlọ́run sọ̀rọ̀ bá Ọlọ́run ẹ sọ̀rọ̀ lọ́nà tó mọ̀ pé ó ń gbà bá sọ̀rọ̀. And as a matter of fact, if you are a gospel artist singing about Jesus, you cannot do without that Jesus if you are going for any ministration. Is your source of connection, is your root. You can't be disconnected. Any branch that is disconnected from the root will wither. If truly you have it in an intention of doing it to win souls for Christ, propagate the gospel, to win souls for Christ, then you have to be connected with the one that you are propagating, which is Jesus Christ. Okay, not for the money you want to go and collect there. Not for the money. Though owó náà ṣe pàtàkì. Yeah, but the first thing, the Bible says, seek ye first the kingdom of God and his righteousness, and all of that. He said all other things, skill and work, fame, owó, this, that, everything will be added unto us. I'm not sure people are still looking for this. Problem ta ni òun ló jẹ́ kẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé kí ló wá dé tí èmi ò tí ì lọ káàkiri, because èmi sì ń dúró de àkókò Ọlọ́run. Mi ìdẹ́ni lọ fún ministration nítorí pé mo fẹ́ lọ blow, nítorí pé mo fẹ́ káwọn èèyàn kan pariwo woo wá woo woo. I want people to have an encounter. But what of some artists have it in their mind when they are going for ministration, like pé pé mo fẹ́ lọ kọ favourite àwọn tí mo fẹ́ lọ kọrin fún, mo fẹ́ kọ favourite wọn fún wọn níbẹ̀ ni. Ṣé rí kọ́lọ́run kó ṣàánú wa ibi tẹ́ gbé ọ̀rọ̀ lọ yìí, àwọn bàbá wa náà ní Olúwa a máa bẹ̀ wọ́n, ìtàwọn náà ṣe inú ọ̀rọ̀ yìí ló pọ̀ jù. Tó o bá ti wá kọrin kí o tọ́nu church upside down, kí everybody máa sáré kiri, kí gbogbo ẹ̀ dàrú, kí commotion ṣẹlẹ̀, wọ́n lè má pè ẹ́ mọ́jọ́ mi, wọ́n ní orin ẹ̀ ò dùn. Ṣé ká sọ pé àwọn náà ń pe olórin wá láti gain audience ni àbí? I will not judge them. I will not judge. I'm not in position to judge. Because most flyers I see online, I see some church ministrations, some church will even ẹlòmíì lọ ń force ara wọn láti pe big artist just for the church to have more face and káwọn yẹn lè mọ̀ pé ẹni báyìí ń bọ̀, káwọn yẹn lè wá. Ìtò ń ṣẹlẹ̀ nìyẹn. And doing that, I'm not sure their intention is for Christ. Well, God sees their heart, but it's obvious. You are right. It's obvious. Òun ló máa jẹ́ èèyàn tó wá kọrin ẹ̀mí, tó sọ̀rọ̀ ìjọba ọ̀run, tó minister. Tí ìjọ táwọn youth ò bá ti kan bọ́ ṣòkòtò wọn kan yí sódì kí gbogbo ẹ̀ dàrú. Excuse me. Wọ́n lè má pè ẹni yẹn mọ́. Yes, because reason tí mo fi sọ bẹ́ẹ̀ yẹn ni pé they are not having intention of doing it for Christ is because mo ti lọ different programs, different concerts tó jẹ́ pé tí favourite artist tí wọ́n yẹn especially tó bá jẹ́ celebrity kan ló wà láàrin program yẹn, òun ló máa pè last. Ó ní. Tó bá dẹ̀ ti kọrin tán, a lot of audience will go home. Wọ́n mọ̀ pé táwọn bá ti kọ́kọ́ pé àwọn èrò yẹn á lọ torí ẹ̀ ń tán wá wò nìyẹn. Why that? You know what? I will not blame them. Àwọn èèyàn máa ń celebrate ògo. Ó dẹ̀ dá kéèyàn máa celebrate ògo. Then tí favourite artist èèyàn tó bá ń lọ síbì kan náà, ṣe mọ̀ àwọn tó jẹ́ fans ẹ̀, they will want to fall in. And wọ́n fẹ́ gbọ́ nǹkan míì lẹ́nu ẹlòmíì bẹ́ẹ̀ yẹn ju artist wọn yẹn lọ. So I guess probably that's the reason why tán fi máa ń reserve irú àwọn big artist yẹn. Báwo wà ní convener àbí pastor àbí ẹni tó máa take program after? Tí wọ́n bá ti tètè pé big artist yẹn tó kọrin tó bá lọ, tí àwọn èèyàn náà ti wá lọ, wọn bá ní wàásù tán fẹ́ ṣe lẹ́yìn ìgbà yẹn, àwọn èèyàn yẹn ò ní lè gbọ́ mọ́. Ṣé mọ̀? Ẹ jẹ́ ká tún wò láti bẹ̀rẹ̀. Àwọn èèyàn yẹn ò ní lè gbọ́ mọ́. So gbogbo ìwàásù tí wọ́n fẹ́ ṣe láti fi jèrè ọkàn àwọn yẹn, wọ́n á ṣe kí artist yẹn tó gòkè, so that artist yẹn bá ti kọrin tán bá tiẹ̀ wá lọ, wọ́n á mọ̀ pé àwọn ní take home. They don't go empty. I think major reason tèmi rò pé ó yẹ kó jẹ́ reason, but tabanika tù kò ń ṣe reason yẹn làwọn míì fi ń ṣe actually. Ọlọ́run mọ̀kan kálukú. Ọlọ́run mọ̀kan ní kálukú. But one thing tèmi fẹ́ sọ ni pé kí láǹfààní èrè ayé tá a jẹ tá a rí ọ̀run jẹ. Kí láǹfààní èrè ayé tá a jẹ. Èrè ayé yìí tá a máa lò lọ́run ó pọ̀ ju ìta ń lò nù ayé yìí.
but ilé ayé là ń sáré ẹ̀ àṣà ń sáré ayé mo fẹ́ dogun mo fẹ́ dọ́gbọ̀n ní ayé tá a lè sùn lálẹ́ tà ní jí láàárọ̀ ọjọ́ kejì. máa ṣe mọ̀ pé nǹkan tó máa ń ṣọ́ọ̀kì mi jù ni pé téèyàn bá kú wọn ò kí ń lọ ra original aṣọ láti fi sin ẹni yẹn. original aṣọ wo aṣọ tó máa jẹrà mọ́lẹ̀ ó ti dẹrù pẹ́. kí ni wá ni mo fẹ́ kí ni àwàmọ́ yàlé ayé. My elder brother died. He studied philosophy at OAU Ife. He was a philosopher. Ẹ̀gbọ́n mi ṣaláìsí kò sí kankan náà àbúrò ẹ̀ tá lè lo certificate ẹ̀. Even with the fact that we are bearing the same surname. A lè lò ó ti lọ nìyẹn. Gbogbo ẹ ti waste nìyẹn. Ó ti waste nìyẹn. Ayé téèyàn ó kú tó ẹ pé gbogbo aṣọ tó rà gbogbo owó tó ní wọn ò ní sín pẹ̀lú ẹ̀ àwọn tí ò mọ̀gbà tó ń ṣe wàhálà yẹn ló máa jẹ́ kí wá láǹfààní eré ayé yẹn tá à ń sá kí láǹfààní òkìkí tá a fẹ́ ní. kódà tó bá ní ẹyin gold wọn á yọ. wọn á yọ wọn ò ní yọ kí ni accident máa ṣẹlẹ̀ àwọn èèyàn lọ máa tú àpò àwọn tó ti kú. láti yọ fóònù láti mówó nínú ayé yìí kan náà ni so kí ló dé tá a máa ṣiṣẹ́ ọ̀run kí ló dé tá a wá ìjọba ọ̀run kí ló dé tá a ṣiṣẹ́ fún ibi tá a ti máa pẹ́ ju bí we are just àjèjì lajẹ́ láyé passerby ni wọ́n bíbá àwa nájà ni passenger ni wá nínú ayé everybody á wọkọ̀ á dẹ̀ bọ́lẹ̀ ní bus stop tiẹ̀ àkókò tí ó wà jẹ́ kò sẹ́ni tó mọ̀ òun ló jẹ́ a máa sá gbogbo eré tá à ń sá ẹ̀ ìmọ̀ràn mi wá ni pé ẹ jẹ́ á sáré ayé mọ́ wọn bá o. ká sáré ayé mọ́ níwọ̀n bá. ẹ jẹ́ á sáré ayé mọ́ wọn bá ẹ jẹ́ á sáré ayé mọ́ wọn bá. One person ó sọ̀rọ̀ kan lórí social media bóyá orí Instagram mo ti rí there was a time tí this guy kú Mohbad. All right. You know him, you know that guy. Ó wá sọ̀rọ̀ yẹn ó ní kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo Instagram followers bọ̀bọ̀ yẹn. Orí mi wá wú mo ní this is true. That's the reality of life. Gbogbo justice for Mohbad justice for Mohbad gbogbo ẹ̀ ti down sin. Oníkálukú ti face reality of life. When you even see justice, person wey die don't die. Kò sí remedy justice yẹn ò lè bring it back to life. Even if you kill 100 people pé ó kú ogun ẹ ti kú nìyẹn. Bíbélì sọ wípé a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ó ní lẹ́yìn èyí ìdájọ́. So once tí ẹ̀mí bá ti bọ́ ẹ̀mí kan péré la dẹ̀ ní kò sí duplicate o. Tí ẹ̀mí yẹn bá ti bọ́ forget o ti lọ face ìdájọ́ ti ẹni. Ó ti bọ́ nìyẹn. Mo bá justice for kinní kan wá ra pò sí onídẹ kan fi sin ẹ́ you don't even know about that. kí wọ́n sí ẹ fún 1 week kí wọ́n ṣènáwó ẹ fún 1 week. kán ṣènáwó fún fóṣù kan gan you don't know kán pa màálù kò sí tó máa jẹ́ mẹ́. You won't even feel it kán kó dà sí kí olówó ńlá kán kó góòlù sí ẹ ní gbogbo ọ̀ka you will not feel it because kòròfo ló kù ẹ̀mí la fi ń jẹ́ èèyàn. Ó dàbí kan lára àwọn orin mi tèmi àti àwọn èèyàn mi bá ti ń chant wá ní ẹ̀mí inú ènìyàn tá a fi ń jẹ́ alààyè ìwọ ládé orí ọba tá a fi ń ṣe kábíyèsí ìwọ lèémí inú ènìyàn tá a fi ń jẹ́ alààyè so ọlọ́run ni èémí inú wa òun ló ní wá tó bá dẹ̀ ti sọ pé ó yá ọmọ ilé yá kò sí iye wòlíì tó lè gorí òkè ètì yá ni tó bá tiẹ̀ tún wá bẹ́ẹ̀ fi ọjọ́ kún bíi ti wòlíì tá gbọ́nu bíbélì ṣó padà kú àbí ò padà kú. Kò sí iye ọjọ́ tó fi kún èyí ń padà lọ náà ni. òun ṣoògùn àìkú wà kú náà ni. ọjọ́ ọkú rẹ̀ ò tí ì pé ni òun ṣoògùn àìkú ọjọ́ ọkú rẹ̀ ò tí ì babaláwo tó ń ṣoògùn àìkú fún ọ ikú ó pa yóò pa jẹun etí ẹ̀. So ilé ayé yìí kò tó ìta ń gbé gẹ̀gẹ̀gẹ̀ fún lóòótọ́ a gbọ́dọ̀ gbé ilé ayé yìí ayé la ṣe ká tó ṣọ̀run. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n àwa gbọ́dọ̀ fi ipá wá owó tàbí wá òkìkí tàbí wá àtìgbélé ayé ṣé ẹ mọ̀ pé fíìmù tá à ń lé yìí breakthrough when we are talking about breakthrough pé èèyàn lókìkí nìkan kan ní breakthrough pé èèyàn lè jẹun lápò ara ẹ̀ is a breakthrough. Ayé ò tí ì mọ̀ mí mo jó lórin àwọn èèyàn ò tí ì mọ̀ mí ẹ̀yin lẹ mọ̀ mí èmi ní breakthrough torí pé Ọlọ́run ti mú mi kúrò nínú ìyà Ọlọ́run ti mú mi kúrò nínú òṣì mi ò dẹ̀ ṣàárẹ̀ I can afford my daily meal God is taking care of me, he's taking care of my family and I have a good health. It's a breakthrough.
àwọn kan lókìkí wọn lálàáfíà. Even this good health is only mo something is enough. àwọn kan ní òkìkí wọn ní àlàáfíà. àwọn kan ní owó àsìn tí máa sọ̀rọ̀ ń pa owó tí àwọn èèyàn máa dọ̀bálẹ̀ fún wọn títí tí wọ́n máa káwọ́ sókè bàbá rere bàbá kẹ̀ ṣùgbọ́n wọn ní àlàáfíà. ẹlòmíì wà ní ilé ìwòsàn tá a máa ní Ọlọ́run tí ẹ gba owó yìí lọ́wọ́ òun fóun ní àlàáfíà. So ìwọ tó bá wà láyé tó ní àlàáfíà o ti ní breakthrough. Fi gbogbo ìyókù lẹ̀ fún Ọlọ́run. Má sinmi ìgbìyànjú dẹ̀ máa gbàdúrà. Ní àkókò ó ní ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Ní àkókò tiẹ̀ yóò ṣe ìyókù. Ok, mo fẹ́ ní fame ṣebí káwọn èèyàn lè mọ̀ mí táwọn èèyàn bá ti mọ̀ mí owó náà wọlé àbí. Ok, kí ni mo fẹ́ fowó yẹn ṣe? Kí n lè máa wọṣọ, kí n lè máa jẹun àbí. Ṣebí tí mo fẹ́ fowó yẹn ṣe nìyẹn. Ok, now tí mi ti wà ní òkìkí yẹn ṣé mi ò jẹun ni? Ṣé mi ò wọṣọ ni? Bó ṣe máa mọ ló ṣe máa mọ. Chicken lè máa wù mí jẹ́ kí n wò pé mi lè afford beef ni ṣùgbọ́n màá ṣá jẹun. Okay. This life is misery. Àwọn tó ní fèmù gan gbà mí gan mo máa ń pity wọn cause wọn lè live life wọn confidently tó ṣe wọn gbà mí. No, they don't have any life of their own. Ó máa ń bà mí lẹ́rù ayé òkè yẹn. Ó máa ń bà mí lẹ́rù gan. Àwọn kan máa ń gbóhùn mi wọn dá mi mọ̀ in person because Ọlọ́run ti jẹ́ kí àwọn iṣẹ́ wa kó lọ káàkiri. So ìjọ́ tí ẹlòmíì bá láǹfààní àti mọ̀ mí báyìí mo wà ní studio bí kánjọ́ kan mo ti ṣiṣẹ́ tán so engineer yẹn wá edit iṣẹ́ yẹn lọ́wọ́. Somebody now walked in. The person is a presenter. Wọ́n wá ní àǹtí ìṣá pé àǹtí so ọ̀dọ̀ yín náà ti bá ń ṣiṣẹ́ engineer yẹn wá ní kí lẹ rí ó wá ní àǹtí wọ́n ti lọ gan-an ayé o òun ò lè jí lọ́jọ́ kan kóun má gbóhùn wọn lórí rédíò. Engineer yẹn wá ní ẹni tẹ́ ẹ̀ ń sọ lójókòó yìí presenter yẹn fẹ́ lè da studio rojọ́ yẹn. Wow. Irọ́ ni o ẹ tóun ti ń gbóhùn ẹ̀ látọjọ́ yẹn òun ò mí tí wọ́n in person rí àṣẹyìn rèé àṣekínní kan. Ọjọ́ yẹn mo wá feel bíi pé as in ẹ̀rù Ọlọ́run wá bà mí pé ṣé bí mo tún ṣe kéré tó tí mò ń wò pé kò sẹ́ni tó mọ̀ mí mi jẹ́ nǹkan kan nínú ayé àṣà àwọn kan tún wà tí wọ́n ń wò pé we want to know this lady, who is she, this voice that we are hearing, we want to meet her. I don't know. Ìgbà míì máa lọ bá ẹlòmíì á kí mi màá ṣáà kí wọn dáadáa mi mọ̀ wọ́n ṣùgbọ́n mo mọ̀ pé àwọn mọ̀ mí náà fi kí mi. So bí ó ti mọ ni ó ti mọ gbogbo wa la ní breakthrough. Ẹni tó bá ti jí tó wà lálàáfíà tó dẹ̀ rọwọ́ mú lọ sẹ́nu is a breakthrough. Okay, please, I don't know, maybe you can answer this question. I don't know, maybe you know the benefit of getting fame. Is there any special benefit there? My dear brother, yes, sir. The original motive behind anybody that is trying to acquire fame is for themselves. Even including minister of God, pastors. I am telling you, when they are after acquiring fame. Ọ̀tọ̀ ni pé Ọlọ́run ló kàn dídì throw ẹ sí limelight. Ọ̀tọ̀ ni kí wọ́n fún rẹ̀ ṣáà máa lọ́bì lọ́kòkò pé dandan ó fẹ́ já gbangba. So ẹni tó bá ti ń lọ́bì pé àlẹ́ mi náà sẹ́ àní mo fẹ́ káyé ó mọ̀ mí. The original motive is selfish. Is for themselves. Fame yẹn wọ́n fẹ́ ní so that àwọn náà kọjá àwọn èèyàn máa lágbájá ló ń lọ yẹn wọ́n á pa títì rẹ̀ fún wọn èrò àti tán bá ń kọjá ṣódà wọn náà wọ́n ní connection wọ́n mọba wọ́n mọ̀jòyè àwọn náà máa wọlẹ̀kùn bẹ̀ yẹn òun ni wọ́n fi fẹ́ acquire fame yẹn. It's for themselves. Yes. Kò pọ̀ àwọn kan wà tó jẹ́ pé ìdí tí wọ́n fi fẹ́ kí ẹ rí àwọn ni pé kẹ́ lè rí ògo Ọlọ́run tó wà lára wọn kẹ́ lè rí wípé Ọlọ́run sì tún kù tó ń ṣiṣẹ́ níbì kan Ọlọ́run parí iṣẹ́ sí ẹnìkan lára níkan lára àwọn orin mi ọ̀rọ̀ inú ẹ̀ sọ pé ohun tó ní táyé ṣe dànsákì fún Ọlọ́run ni ohun gbogbo tó wà nínú ẹ táyé ń wárí fún táwọn èèyàn á rí tí wọ́n á ní Ọlọ́run ni. So fún ohun gbogbo tó ní táwọn èèyàn fi ń ṣe ògo Ọlọ́run ni. So àwọn kan wá ń fẹ́ kí Ọlọ́run rí ògo yẹn pé nísìn Ọlọ́run fún mi lẹ́bùn mo lè kọrin mo fẹ́ fi ẹ̀bùn yẹn mo fẹ́ fi polongo orúkọ Ọlọ́run káàkiri àgbáyé. Mo fẹ́ fi ẹ̀bùn yẹn mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé Ọlọ́run sì ń ṣiṣẹ́. Àwọn tó ní irú motive yẹn wọn ò pọ̀ rárá. Wọn ò pọ̀ rárá.
orin mi kan ní mo jọ bàbá ẹ wò mí re ọmọ bàbá ni mí o tí ayé bá ń rí wa wọ́n gbọ́dọ̀ rí ẹwà Ọlọ́run lára wa bẹ́ẹ̀ ṣe fine yìí you are an image of God. You are created in the image of God. So gbogbo ìgbà tí àwọn èèyàn bá rí yín tán bá ní wow ọkùnrin ló fine báyìí wọ́n ń ṣàdánkátà Ọlọ́run ni. So tí èrò wa bá ti wá jù yẹn lọ tó ti wá di pé mo fẹ́ kán rí kán gbà ibẹ̀ yẹn lé ní mo fẹ́ lọ kíìlì ẹ̀ mo fẹ́ kán mọ̀ pé èèyàn wọlé iṣẹ́ ara ẹ̀ ló dẹ̀kú tó ń jẹ́. So fíìmù yẹn and the fame tí èèyàn bá wà ní ọ̀nà tí ò yẹ kéèyàn ti wà fame is of the devil. Oh. Yes, èṣù ló máa ń sáré fún yàn fíìmù tí Ọlọ́run bá máa fún ẹ kì í ṣe tí wàá jí overnight o. It's going to take time. It's a gradual thing. Ṣùgbọ́n ẹni tí ó kàn dédé sùn tó kàn jíjọ́ kan ta kàn gbọ́ pé bùà ó kàn lálẹ́ owó yẹn kàn dé bìzà tá a lè sọ pé ibi tó ti ṣiṣẹ́ rẹ̀ àwọn ìlàkọjá rẹ̀ àwọn nǹkan tó ti táwa náà lè testify sí pé àmúmọ̀gbà tí bọ̀dá yẹn ń sanná ní tí ẹnikẹ́ni ò lè sọ bẹ́ẹ̀. Èṣù ló máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn but àwọn èèyàn á máa celebrate ẹ̀ toró ti dókè ayé ìbáládánwò ṣe ayé ìbáládánwò ṣe ẹni tó bá ti tó ẹni wọ́n ní ẹni tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ ọ́ lọ ẹni tó ti já gbangba tó ti rí tiẹ̀ ṣe láyé máa ń celebrate. Òun ni a fi máa bá ràn lọ́wọ́ dọ́dọ̀ àwọn kan tí wọ́n ní lè ràn yàn lọ́wọ́ torí pé ò tí ì jẹ́ èèyàn. ìkọ́tẹ́sọ yẹn bá mi tún sọ. Òun la fi ń bá ìrànlọ́wọ́ dọ́dọ̀ àwọn kan tí wọ́n ní ràn yàn lọ́wọ́ torí pé ò tí ì jẹ́ èèyàn. Torí pé ṣé ẹni tó fẹ́ ràn yàn lọ́wọ́ sáwọn náà máa ń nídìí kankan látọ̀dọ̀ èèyàn ni. Torí pé ò tí ì jẹ́ èèyàn ni ò jẹ́ kán ràn ẹ́ lọ́wọ́ tó bá ti jẹ́ èèyàn àwọn fúnra wọn máa wish láti associate pẹ̀lú ẹ̀. Òun ni mo fi sọ pé ayé ìbáládánwò ṣe aláṣeyọrí láyé máa ń kíkú oríire. They want to be recognized, they want to be identified with you. Pé mọ Smedia ni bọ̀bọ̀ tó ń trend yẹn ọmọ wa ni màá pè lọ́wọ́ kan sí àgbékọ̀ and these are the people tó pé ńgbà tí wọn náà ń gòkè tó ń wá ìrànwọ́ ó ti pè wọ́n tí wọ́n gbé kọ́ lẹ̀. Lódùmarè. But wọ́n á fẹ́ kí àwọn pè wọ́ kó gbé kọ́ nítorí pé wọ́n fẹ́ wà identified with you. Wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn mọ̀ ẹ́. Okay, that is why tó jẹ́ pé tẹ́nìkan bá blow everybody á máa wá láti attachment ọmọ ìyá mi ni uncle brother sister mi ni kìnnìkan oníkálukú á bẹ̀rẹ̀ sí ní èmi àti ìrántí mi ni èmi àti yín tájọ́ ṣe kìnnìkan. ẹni yìí wọ́n dẹ̀ rí nígbà tó ń struggle. They will not want to help because wọ́n á wò pé kí ló fẹ́ ṣe fáwọn. Àwọn kan á ṣoore nítorí pé kò sí nǹkan tó fẹ́ wọn ò ní ṣoore fún ẹ nítorí pé kò sí nǹkan tó fẹ́ ṣe fún wọn ṣùgbọ́n wọ́n á ṣoore tán máa mọ̀ pé ní táwọn ṣe fún yẹn yóò polongo àwọn. Fine, why is it difficult tó jẹ́ pé nǹkan tẹ́ sọ yìí ó deep táìmù téèyàn wá rọ̀ lọ́wọ́ lọ sọ́dọ̀ àwọn èèyàn yìí tó ń wà capable láti ṣe fún ẹ tó bá jẹ́ pé ó yẹ kó fún ẹ ní as an example tó bá jẹ́ pé ó yẹ kó fún ẹ ní 100,000 they can actually give you 20,000 tó bá wà padà jẹ́ èèyàn tán wàláì wọ́n lè fún ẹ 1 million. You get it. If you don't get it, forget about it. Why No, you this people life like this? is crazy. This life is crazy, and that's the mystery of life. Táìmù tó ń fún ẹ 1 million wọ́n gan ti ní o bọ̀. For instance, let me just chip this in. There was a time like that. Tí bọ̀dá Yínká kan catch a cruise lórí social media pé àwọn ò lówó lọ́wọ́. Dr. Yínká Ayéfẹ́lẹ́. Yeah, pé kò sówó lọ́wọ́ àwọn wọ́n wá share àwọn account balance kan tí OMT tó ṣe. I tell you, bọ̀dá Yínká ló lè sọ iye tó padà wọlé fún wọn. Àwọn olówó, àwọn ọ̀tọ̀kùlú, àwọn èèyàn ńláńlá, they began to flood him with money. And tí irú èèyàn bíi tèmi tàbí ẹ̀yin tẹ́ bá bá ìrànlọ́wọ́ dé ọ̀dọ̀ wọn, they might not do it. Then I was just thinking pé okay kí rùmí kí n wá gbé account balance mi jáde pé okay 500 naira ló kù ńbẹ̀ kí n post ẹ̀ sórí social media wọ́n á kàn kọjá lórí ẹ̀ ní pé aláyé bá tiẹ̀ lọ what's this rubbish. bọ̀bọ̀dá Yínká post ẹ̀ pé àwọn wọn padà mọ iye tó mílíọ̀nù tó wọlé tí ò bá wọ bílíọ̀nù because they want to be identified with him torí pé aláṣeyọrí ni bọ̀dá Yínká. This is what he said is true. I remember years back when Davido posted his account number that I need 2 million naira. If you see money where people they send, person wey no get money send money. You get it. Person wey still dey struggle whenever
whenever I reach am as in ẹni tí ò tí àmà tí ò tí rí jẹ tí ò lè jẹ 3 square meal conveniently to Davido I send owó sí because they want to be identified with him. Àwọn náà fẹ́ lè sọ èmi náà send owó sí Davido. But I am part of the people that sent money to Davido because Davido is already aláṣeyọrí, ó ti break through. He's a winner. Ẹni tí ó struggle tí ò tí láṣeyọrí kí làwọn nǹkan tó máa ṣe. Number 1, Ọlọ́run ni foundation gbogbo nǹkan. Téèyàn bá ti detach kúrò lọ́wọ́ ara ẹ̀, ìrìn àjò yẹn á pẹ́. Ẹ má jẹ́ ká fi Ọlọ́run sílẹ̀. Ká fọlọ́run sí number 1. Number 1, òun ní ìbẹ̀rẹ̀ àti òpin. Òun ló mọ òpin ohun gbogbo láti ìbẹ̀rẹ̀. Òun ló mọ oyún inú ògbìn nínú karahun. Ẹ má dẹ̀ jẹ́ ká fi ìgbẹ́kẹ̀lé wa sínú èèyàn ẹlẹ́ran ara. Toró ní ègbé ni fún ẹni tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀. We should not put our trust in women. In any man. Do not put your trust. Ọ̀zù, má jáwọ́ gbìyànjú, má dákẹ́ àdúrà. Prayer still works wonders. I think a lot of people are weak in praying. You see, nígbà míì a máa ń wò pé a ti gbàdúrà bóyá nítorí pé èsì ò tètè dé. A máa fẹ́ get tired, we want to, withdraw. But I want to tell you, bá a ṣe ní power bank la ní prayer bank. The way we store power into power bank when there is light, tá a charge ẹ̀, bẹ́ẹ̀ náà ni prayer wa o. Àwọn àdúrà tá à ń gbà tá a rò pé èsì ò tí ì dé yẹn, we are storing them in the prayer bank. Tó bá tó àkókò tí Ọlọ́run bá release àwọn èsì yẹn, yóò dàbí ẹni pa àjẹ́ tẹ́tẹ́ ni. Ọ̀nà tọ́lọ́run ń gbà kò lè yé ẹ̀dá. Ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. So Ọlọ́run yìí ó tóbi, a ò lè rí díẹ̀. Ìgbà tó bá sì wù láti ṣe nǹkan, ó ní èmi ó ṣàánú fún àwọn tí èmi ó ṣàánú fún. Kò sì dárúkọ pé Bukky ni màá ṣàánú fún o, Smedia ni màá ṣàánú fún o. Olódùmarè. Kò dárúkọ. So àníyé máa wá ojú ẹ̀ pé Olúwa nínú àwọn tó ṣàánú fún, jẹ́ kémi náà rí pò gbé. Jẹ́ kémi náà jẹ́ ìkan lára àwọn tó ṣàánú fún. Jẹ́ n rí àánú rẹ gbà. Gbogbo ẹni tó bá ń struggle láti dókè, láti jẹ́ èèyàn lẹ́nu iṣẹ́ yín, lẹ́nu iṣẹ́ òòjọ́ tàbí nínú ohunkóhun tẹ́ ẹ bá dáwọ́lé, ẹ fi Ọlọ́run ṣáájú. Ẹ má dákẹ́ àdúrà. I know you are not a pastor, but I'm feeling the spirit from what you said, what you are saying. I want to ask you this. Ṣé lóòótọ́ ni kò sí gbogbo àdúrà tí yẹn bá gbà láyé tó waste? Kò sí. Ó ní mo fi sọ pé prayer bank. Tó fẹ́ nu ẹ̀ kan báyìí. ṣàdúrà báyìí. Ó wà ní toilet, you are on motion, ó wà on transit, anywhere, anything tó bá fi ẹnu ẹ sọ. Kò waste. Toró ní agbára ikú àti ìyè ó ló wà lórí ahọ́n wa. Ó ní ká pàṣẹ ohun kan wọ́n fìdí ẹ̀ múlẹ̀. So anything tí a bá fi ẹnu wa sọ, àṣẹ wà lórí ahọ́n wa. Consciously or unconsciously, don't save. That is why it is not good fún ẹni tó bá ń gbàdúrà láti tún máa ṣépè tàbí láti máa sọ ohun tí ò dá. So gbogbo àdúrà tá a bá gbà, bóyá bí mo kàn ṣe jókòó, Olúwa ṣàánú fún mi, tí mo dẹ̀ move on pẹ̀lú daily activity mi, àdúrà yẹn ti lọ save. Àwọn ọ̀run gbọ́, wọ́n dúró de àkókò mi láti release ìdáhùn yẹn. Ìgbà míì wà, ṣé Ọlọ́run máa intentionally máa gbàdúrà, máa fi àṣẹ sí àdúrà téèyàn ń gbà tó fẹ́ kó ṣẹlẹ̀ now tí ó dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, àṣeyọ̀wù ni àdèlè bí lẹ́jọ́, nítorí pé àwọn oore kan wà tó lè mú ẹ̀mí èèyàn lọ. Àwọn oore kan wà tó lè mú ẹ̀mí èèyàn lọ. Bẹ́ẹ̀ ni, tí àkókò rẹ̀ ò bá ì tí tó. For instance, kí ọmọ 15 years kó máa béèrè fún mọ́tò lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run bá yọ̀ǹda ẹ̀ fún ta ni ò ti mọ̀ pé pósí ló rà. Bẹ́ẹ̀ ló ṣe rí. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ní wọ́n ní Ọlọ́run fi ẹ̀dá pamọ́ káyé má bàa fi pamọ́. Ó làwọn kan máa ní orí á fi ẹlòmíràn pamọ́. Ọlọ́run náà ní orí o. Tá bá sọ pé orí Ọlọ́run ni ìṣẹ̀dá wa. So Ọlọ́run á fi ẹlòmíràn pamọ́ káyé má bàa fi pamọ́. Àwọn kan ò tí ì já gbangba káyé má bàa pa wọ́n. Oore tó ń béèrè fún yẹn Ọlọ́run ò tí mọ̀ mọ̀ fún ẹ torí kò fẹ́ kó fẹ́ ó sì ní ẹ̀mí ẹ lò. Kò fẹ́ kó pa ẹ́ lára, ó fẹ́ yọ̀ǹda ẹ̀ fún ẹ ní àsìkò tí ó yẹ ọ́.
ó fẹ́ kó ní àwọn ìrírí kan tó fi lè maintain tó fi nǹkan tó fẹ́ fún ẹ. Torí ìrírí làgbà torí ẹni ọmọ tí ò bá ti mature téèyàn bá ti lọ lé ọkọ òun padà bọ̀ nílé ìyá ìwà kẹ́kọ̀ọ́ àti ráwọn marriages kan tó yẹ pé ọkọ wọn sọ pé please could you please go back to your parents' house when you learn this then you can come back. It's not like I want to marry another wife but tí ní home training go back there. Kò wá ní dáa kéèyàn dókè tán kó wá padà wá sálẹ̀ ṣe wá learn. You don't jump process. It's dangerous. Ohun tá a ti kọ mọ́ ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Yes. Farabalẹ̀. Fi ara balẹ̀ làkọjá. Nínú ìlàkọjá rẹ máa ṣoore máa gbàdúrà. Torí kò kúkú sí gbogbo nǹkan tí èèyàn fẹ́ achieve tó máa padà mú lọ sọ́run. Kò sí so kí là ń kánjú fún. Àwọn àkókò kan wà tí èmi àtọkọ mi ń la àwọn nǹkan kan kọjá ọkọ mi wá fẹ́ wà depressed and I told him alaye ní tó ń béèrè fún yìí tọ́lọ́ ń bá ṣe fún ẹ lénìí tó bá di next week tó bá páyín kọ́. I told him what if tó yẹ pé oore yìí ọlọ́run ò tí ì ṣe fún ẹni tó ló fẹ́ kó ní ẹ̀mí gígùn ṣé o mọ àwọn colleague ẹ tó yẹ pé ní time tẹ́ ṣe parí university àwọn ti sáré yìí tiẹ̀ wọ́n ti ṣe tí wọ́n dẹ̀ sí láyé mọ́lé ni and I know I can count 1 or 2 of his friends tẹ́pẹ́ gbà yẹn wọ́n bọ́ọ̀lù gidi tí wọ́n náwó tán ṣe but they are no longer alive today but ìwọ o feel pé torí pé kíní yẹn ò tí ì dé you think God is not fair to you. Don't be ungrateful. God is sparing your life for something. So when you're trying to achieve something in life and it's not kò bọ́ sí nǹkan tí o expect no be say God no like you. No be say God no like you o no be say kò say ó ní Ọlọ́run wo ohun gbogbo tí ó dá ó ní dáradára ni so kò sí ẹni tí Ọlọ́run dá tọ́lọ́run ò fẹ́ràn Ọlọ́run fẹ́ràn wa ó fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́ ló fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa so àwa là ń ní sùúrù fún toró ní ìgbà tí àkókò tó ti yàn láti dá wa lọ́lá ó ní ìgbà tí àkókò tó ti yàn láti ṣe wá lógo. Ọlọ́run tọ́jú wa wọ́n ní Ọlọ́run fi mí hàn má fi mí hàn láhàn pa. Kí ni ìtumọ̀ yẹn? Àwọn kan ti hàn láhàn pa tó jẹ́ pé bọ́n ṣe gòkè báyìí táyé rí wọn ara àwọn ojú tó rí wọn yẹn náà ló pa wọ́n ti wò wọ́n láwò pa pé ìwọ ó padà débì wọ́n dẹ̀ mú wọn balẹ̀ bẹ́ẹ̀. Ìtí èèyàn tó wà lókè là kọjá tí ò survive ẹ̀ lẹ́ni tó wà ńlẹ̀ là kọjá tó dẹ̀ survive ẹ̀ nítorí páyé ò tí ì mọ̀ ó dáa táyé ò bá ì tí ì mọ̀ yàn táyé bá ti mọ̀ ẹ́ you no longer have the life of your own like we said that time. Ó dáa táyé ò bá tí ì mọ̀ yàn. You will have peace of mind but táyé bá ti mọ̀ ẹ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ ó di kó máa ṣọ́ ọ̀rọ̀ sọ. Sọ̀rọ̀ sọ. Ó di kó máa ṣọ́ aṣọ wọ̀ ó di kó máa ṣọ́ oúnjẹ jẹ you can no longer even come down from the vehicle and buy bọ̀lì and ẹ̀pà. Alágbájáre ayé àbò ò ní lè bọ́lẹ̀ àwọn oúnjẹ tó ti máa ń jẹ nígbà tó ń dàgbà tó ń dùn mọ́ ẹ awádìí tó lè wọ ìyàkó yóò lọ jẹ àmàlà àti gbẹ̀gìrì. O lè báyàn rìn ẹni à o lè báyàn rìn ẹni à so ipò kẹyìn lágbára kí là ń sáré fún láti sáré débẹ̀ kò easy. Kò easy òkè yẹn sọ the fittest nǹkan tó dẹ̀ máa jẹ́ kó fit ló ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí so don't jump process. I really love this conversation and I think I'm feeling like we should continue but time is not time. Probably maybe I will still bring you back later. Problem. So before we round up I want you to help me trash this and put more light in this. Okay. Why tó ṣe máa ń difficult fún ọ̀gá téèyàn bá ń bá ṣiṣẹ́. All right. Bóyá ẹnìyẹn wá ọmọọṣẹ́ yẹn ó ń ṣe dáadáa ó wúlò gan fọ́gá yẹn. Why tó ṣe máa ń difficult láti má jẹ́ kí ọ̀gá release ẹ̀ pé kóun náà ní freedom fúnra. Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí. Number 1 ẹ jẹ́ ká wò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Okay. Naturally by human nature. Ẹni tó bá ń wúlò fún yín ẹ̀ ní fẹ́ kó lọ. Okay. Bóyá ìyàwó yín ló ń wúlò fún yín bóyá ọmọ yín ló ń wúlò fún yín bóyá àbúrò yín ló ń wúlò fún yín you no want them to desert you. Okay. Because ẹ fẹ́ kí ìwúlò tán fún yín yẹn kó persist. Why thinking of that? Ó dẹ̀ láṣepẹ́. Why thinking of that? Ṣé èèyàn lè rí èèyàn bíi ti ẹni ẹni? Now nǹkan tí no àwọn nǹkan kan wà tó jẹ́ wípé Ọlọ́run ò pín kó pọ̀
àwọn tó ní ò wọ́pọ̀ ṣùgbọ́n nǹkan tèmi rò wípé ó yẹ kéèyàn ṣe ni pé kò sí bó ṣe lè ní ìdèyàn tó pé ẹni yìí ó ń wúlò fún mi o gbọ́dọ̀ jẹ́ kí ìwúlò tí wọ́n ń ṣe fún ẹ kó pa ayé tiwọn lára kó pa ayé ẹni yẹn lára pé èèyàn ń wúlò fún mi báwo ni màá ṣe wá máa ronú kí ayé tiẹ̀ wà lójú kan torí pé ó ń wúlò fún mi. So tí ayé ẹni tí ó ń wúlò fún yàn táyé tiẹ̀ náà bá ń da tó bá ń da kò ní wù gan láti lọ tó bá dẹ̀ fẹ́ lọ gan ó ṣeé ṣe kó tún pààrọ̀ ara ẹ̀ sílẹ̀ pé ọ̀gá mi ọ̀gá dáadáa ni mi gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ báyìí jẹ́ kí n tún wáyàn tó mọrú nǹkan tèmi náà ṣe é ṣe kí n fún ọ̀gá mi kó máa bá wọn ṣiṣẹ́. tó bá tún lọ gan ó tún lè máa wúlò fún ẹlẹ́kọ̀ọ̀kan. kò sí bí ó ṣe ní máa wúlò kò sí bó ṣe máa kọ̀tàn ayé ẹ̀ tí ò ní rántí ẹ̀. bọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá ni ò ní òye nǹkan wọ̀nyí wọ́n ti wò pé tó bá fi lè lọ tó bá fi lè já gbangba kò ní wúlò fún mi mọ́ wọn ò dẹ̀ ní àròjinlẹ̀ nítorí bó pẹ́ bó yá yóò lọ. tí ò bá lọ gan wàá lọ fún. ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún ìgbà wo ni má kú ò ní kú ẹni tó wà mọ́ra wà bí aláwa ìmọ̀ọ́yà kò gbọ́dọ̀ lọ nígbà tó bá rí pé ó ràn án lọ́wọ́ yóò padà lọ náà ni. tó bá rí pé ó ràn án lọ́wọ́. ó wá bẹ́tà kó lọ as a result of pé ìwọ ló fa tó fi gòkè. a lè máa accord ẹni glory yẹn a lè máa accord ẹni respect yẹn a kọ̀tàn ayé ẹ̀ a kọ orúkọ ẹ sí a máa salute ẹ anywhere tó bá dé ìyẹn gan tó ẹ. tóun ò bá tiẹ̀ mórí gan. tí ò bá mórí Ọlọ́run á tún san fún ẹ níbòmíì. ìmọ́lẹ̀ ńlá. ìyẹn bẹ́tà ju pé kó wá lọ as a result of pé ó yẹ kó ràn òun lọ́wọ́ ó ràn òun lọ́wọ́. so ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá ni wọ́n máa ń rò àìní àròjinlẹ̀ ní èmi kàkún òun náà ló mú ní industry tiwa yá ní àwọn àkùkọ gàgàrà kan tí wọ́n fẹ́ kí tabẹ́ wọn kọ. wọ́n á wò pé tán bá tiẹ̀ ti wá rí i pé n tó kárì ju tiwọn lọ ó tí ìjà gbangba tó tọ́ wò lórúkọ ò mọ èèyàn ò ṣe ṣùgbọ́n wọ́n ti rí ẹ pé ògo tó wà lára ọmọ yìí tó bá gòkè ṣáyé ò máa gbọ́ àwa báyìí èrò kékeré ojú ọ̀run táwọn wò yìí ó tó ẹyẹ fò láì farakanra pa àwọn wò pé bóyá tí wọ́n bá ga ayé ò ní gbá wọn mọ́ so gbogbo ọ̀nà tí wọ́n fi tẹ̀ ẹ́ rì ni wọ́n máa wá witchcraft ni gbogbo ọ̀nà tán máa fi tẹ̀ ẹ́ rì ni wọ́n máa wá ẹ̀mí kẹ́mi ni witchcraft kò ṣe gbogbo ẹni tó bá ṣe gbé àjẹ́ nìkan náà ń pè ní witch àwọn ẹ̀mí burúkú kan wà tó yẹ pé ẹ̀mí àjẹ́ gidi ni is of the devil. ọkùnrin ni obìnrin ni ẹ̀mí kọ́mọlàkejì má ga torí pé tó bá ga ó lè pa ìgbéga tèmi lára ẹ̀mí àjẹ́ ni. ṣé téèyàn bá ti mọ orú èèyàn bẹ́ẹ̀ yẹn kéèyàn rọra máa yẹra fún. ẹni orí yóò dilé ni ẹni téèyàn bá rí pé ó ní irú spirit bẹ́ẹ̀ yẹn in your own bíbélì gan sọ wípé he who lacks understanding only let him ask. Only wisdom is profitable to direct. A gbọ́dọ̀ gbọ́n. Bíbélì gan Ọlọ́run fẹ́ ká gbọ́n torí inú ayé la wà. Once you see somebody like that, ẹni tí ò kì í fẹ́ dáadáa fún yàn, ẹni tí ò fẹ́ kéèyàn ga, kí ló ń attach ara ẹ̀ mọ́ fún? Ìrànlọ́wọ́ wo ló fẹ́ ṣe fún ẹ ju kó dé ẹ má bẹ́ lọ? I think some people lack this thing of working with someone and they will be like tí n bá fẹ́ lè yín lẹ̀ níbo mo tún fẹ́ lọ. Fear of unknown ló ti grant so many people sójú kan for a very long time. The fear pé tí n bá kúrò níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Exactly. tí ẹ̀dá ò bá tí ì débi tó ń lọ ẹ̀dá ò mọ sáré náà ni. tí Ọlọ́run ò bá tí ì kọ́ pé èèyàn ti dé final destination you don't stay in a place. Ibi tó wà fún ọdún 10 fún 15 years tó dẹ̀ wà lójú kan tí ayé ẹ̀ ò ní ìtẹ̀síwájú what are you saying? wọ́n ní òṣàbò lè gbè mí ṣé mi bó ṣe bá mi. òṣà téèyàn bọ téèyàn sìn fógún ọdún fọ́gbọ̀n oṣù tí ò gbà ní ṣe mọ̀ pé bàbá fi irú ẹ̀ lẹ̀ kò lè pa ni. so ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ tàbí tó ń bá ṣe tó dẹ̀ ń sìn tọkàntọkàn tó ṣàbòsí pẹ̀lú ẹ̀ torí yẹn náà tún ṣe pàtàkì. ọ̀tọ̀ ni pé mò ń sìn ọ̀tọ̀ ni pé mò ń sìn ọ́ tòótọ́ ẹlòmíì wà lábẹ́ ọ̀gá yóò máa ṣàbòsí ọ̀gá ẹ̀ yóò máa ṣàìdásọ́gá ẹ̀ yóò máa jìn ọ̀gá ẹ̀ lẹ́sẹ̀ irú àwọn yẹn wọn lè rọ́nà lọ o. tọ́gà gan bá fẹ́ kán lọ ẹni tó bá ń ṣe dáadáa tán bá ń gbàdúrà fún dáadáa yẹn á mọ ṣùgbọ́n ẹni tó bá ń ṣe ibi tán bá ń gbàdúrà fún ibi náà ló máa bá torí iṣẹ́ ọwọ́ oníkálukú ni ó máa tọ̀ lẹ́yìn ṣùgbọ́n tó bá ń ṣe dáadáa tó ń ṣòótọ́ ọnú pẹ̀lú ọ̀gá ẹ̀ tọ́gá ẹ̀ bá ní kó má lọ Ọlọ́run á wá ọ̀nà fún ẹ tí wàá fi lọ torọ́gá ẹ̀ ò kì í ṣọlọ́run ìwọ ni kó má wàá sùn máa gbàdúrà máa dẹ̀ tọ̀ àwọn tí ó jù ẹ lọ nínú ìmọ̀ máa tọ̀ wọ́n lọ láti wá ìmọ̀ kún ìmọ̀ àwọn tó jù ẹ lọ àwọn tó jẹ́ bíi tó bá jó nígbàgbọ́
bàbá nu olúwa ìyá nu olúwa let them pray for you. Anointing jura wọn lọ. Bẹ́ẹ̀ ni o. The fact that I carry grace does not mean that someone else does not carry higher one. So àwọn tó carry higher one yẹn we should not play with them. We should not rubbish them. We should not leave them out in our journey. Go to them, seek knowledge, let them pray for you, and then things will work out. This is amazing. I think we need to have part 2 of this program. Yes. So thank you so much for coming, Ma. We really enjoy and we love this conversation. You're welcome. So if I may ask you about your music career, so what will like your fans, because I know very sure you are fans. You are fans. Our fans in Nigeria. Am I boring? Okay. Bóyá àwọn tí ò tẹ̀sí gbórin mi tẹ́lẹ̀. Okay. Jẹ́ kí n sọ ẹyọ kan yìí. Time tí Daniel Kolenda fẹ́ tó wá yẹn. Okay. Onísọjí àgbáyé tó wá gbà ẹ̀. I don't know if you heard Evangelist about Daniel Kolenda. So orin Daniel Kolenda ó ń bọ̀. Now you sing am? Na me. Wow. So one of the iṣẹ́ tá a ṣe náà ni. So we've been listening to your sound on radio station that we don't know is you. Yes. Wow, that's amazing. So are you on social media? Yes, I am. Okay, can you share your handle so that a lot of people that wish to know you more, they will go through your page? Yeah, on Facebook it's Bukky Gold. Okay. On TikTok it's Bukky Gold 201 at Bukky Gold 201. Okay. On Instagram, Bukky Gold 12. Okay. So in this both social media, once you just type Bukky Gold, it will definitely bring your face. I'm putting a lot of knowledge, but it will bring your face. Yeah, it will bring my face. Okay. Are your songs on digital platform that people are listening to? Yes. My album, one of my albums, Jack is up my album. Yeah, okay. You can social media. Okay. Ilẹ̀kùn Ayọ̀. It's okay. on all streaming platforms. Wow. So once you type Bukky Gold, okay. it will bring Ilẹ̀kùn Ayọ̀ and it will bring all the tracks there. Okay. Okay. Yes. Okay. As a gospel minister, what would you like to see from your fans? Maybe the support. Do you still need support in your music career? Oh, of course, no one. I think someone don't play support. Even àwọn tó wà lókè gan need the support. They will post and they will say, please subscribe, like, share. Support náà ni gbogbo nǹkan bẹ́yẹn. So please support. Bring your work. Call us for ministration. That is how you get to know us. You get to know what we carry. Tẹ́ ẹ bá pè wá, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ̀ nǹkan tó wà nù tiwa náà. Àwọn tó wà lókè yẹn àti mọ̀ nǹkan tán carry. Gbogbo wa là ń gbọ́ wọn. Àwa kan ń bọ̀ tó jẹ́ wípé àwa náà ní nǹkan tẹ́ fẹ́ gbọ́ ṣùgbọ́n ẹ fún wa láyè. Ẹ fún wa láyè. Bóyá wọn tí mọ̀ yín. Bẹ́ẹ̀ ni. So whenever you have access to videos like this, tí a sọ̀rọ̀ nípa ara wa tẹ́lẹ̀ rí pé we might probably have what you want. Okay. Try to call us for your programs. Let's do it together. Let's bring down the presence of God together. Let's enjoy ourselves. Let's dance away our sorrows together, because going to the presence of God, kò gbọ́dọ̀ wà boring. Yes, at the same time. Àbá sọ̀rọ̀ pa àjọbọ̀ ọ̀run tá a ṣe. We have to check, because àwọn èèyàn gbé a lot of things send me wa church. So they have to go back home rejoicing. Joy. So let's do it together. Let's do it together. So those are the supports. Tẹ́ bá dẹ̀ sí ra àwọn ṣe wa share. Ẹ má jò Ọlọ́run ní já kú bí mo sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run ní já fi kú lókìkí. Àmín o. Kí ló dé tó pé gbà téèyàn bá wá kú, àwọn orin mi tí mo ti ṣe, àwọn snipers tí mo ti ṣe látọjọ́ ìgbogbo ẹ̀ tó wà lórí kinní that they are not using, they will now be ọmọ yẹn dẹ̀ ní talent o, lady yẹn dẹ̀ good o, ìyá ẹ celebrate me while I am still alive. I am good. So Ma, would you like to share us your phone number in case your fans want to call you for definitely, work? Okay, you can go ahead, Ma. 070-6671-0429. Once again. 070-6671-0429. Thank you so much for coming, You're Ma. welcome. We appreciate you. Bóyá kí n kò fi pastor kun orí kan pastor. You're all Sister Bukky Gold. Sister Bukky Gold. In fact, me online come ma fi lady evangelist kini kan sínú flyer no. Sister Bukky Gold. Why they like you come fi lady evangelist? If we go title yẹn lẹ. So okay, it's just title. Title ni lọ́dọ̀ tèmi. Okay, ṣé wọn ní bèrè téèyàn bá dọ̀rùn pé you are ladies evangelist? Ọlọ́run ló máa sọ tó bá jẹ́ pé lóòótọ́ ló jẹ́ evangelist. Ìwọ kọ́ ló pè rẹ̀ evangelist. So Lord, just Sister Bukky Gold. Wow. Thank you so much for coming.
We will definitely we'll have part 2. I know, because a lot of people will throw some question and what they need to hear from you. Yes. Thank you so much for welcome, more wisdom, Amen. more knowledge, Amen. more money. Amen. In Jesus' name. Amen. I'm not pastor. Kí ló dé? Àwòrán Ọlọ́run ni àṣẹ ti wà ńbẹ̀. Thank you so much for having us in the house. God bless you. Till we meet again, still your humble Stephen Adekunle.